ṣiṣẹ́ ajé kan ò rọrùn ẹ ti mọ̀ yẹn a ò ní ṣiṣẹ́ bí erin jẹjẹ ìlérí àmì agbólóde pàdé ajé àwa o. àsìkò bójú ọjọ́ ṣe rí o ojú ọjọ́ òun tutù tá a gbọ́dọ̀ wí kò lé ní sá bẹ́ẹ̀ ni ò fanimọ́ra a kú ìyànjú a kú kó lè dá tí gbogbo wa ń bá kiri ṣebíṣẹ́ ajé kan ò rọrùn ṣẹ́ ẹni bá fẹ́ rájé kì í sọlẹ̀ òdodo ni òun máa jẹ ni mò ń wá kí n má pàdé òun ó jẹ mí àmì àṣẹ kí n rájé mú sẹ́yìn rè mo sàmì o ajé onísọ ìbògì wáyà lé ní a ò ní mo sí a ò ní mọ̀ yá láyé táwa iṣẹ́ wa ó má ṣe díṣẹ́ àmì àṣẹ. ó tún fẹ́ máa dòyùngbàyùngbà bí ilẹ̀kẹ̀ tòmí alàgbà ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM tún gbé tuntun dé o Gbedu Xtra. fújì tuntun ti dé òdìdé lọ́wọ́ kan. lọ́jọ́jú ajé Monday ọjọ́ ṣẹ́gun Tuesday àtọ́jú ẹtì Friday ọjọ́ mẹ́ta sángílítì láàrin ọ̀sẹ̀ Gbedu Xtra àwàdà ẹ̀fẹ̀ orin lóríṣiríṣi tó dàpọ̀ mọ́gbọ́n eléyìí tún máa gá yàtà pọ̀ Gbedu Xtra Gbedu Xtra. àbò gbòǹgbò ṣe kílẹ̀ tó ní. àwọn èèyàn wọn ti ṣetán èmi gangan ti rẹ́dí. Mr. Pamela. àwọn èèyàn mi wọ́n ti ṣetán èmi gangan ti rẹ́dí. ó yá ẹ ṣí wọn sílẹ̀. ẹni bá ní kọ́kọ́rọ́ yẹn náà kọ́kọ́rọ́ ẹ̀ sókè. ẹ máa bá mi ká lọ a fẹ́ wọnú ibì kan màá gbé yín débẹ̀. ó yá ẹ ṣí wọn sílẹ̀ o. Yes. Ó tútù zẹ̀. Ó ti zẹ̀zẹ̀zẹ̀. Eba. Ẹ kú léfa. Pàdé ẹ̀. Yọjí. wàá gbà eléyìí wàá gbà. Gbẹ́nu sí ganu sí. kọ́. Gbẹ́nu ṣẹ́. nítorí pé àlùjọ ń bẹ ó yá pàgọ́ lágbo tiwa. Yes. mélòó lẹ fẹ́ jó sí Samson Sugar Larry ẹ ṣí wọn sílẹ̀ o. Ó yẹ present request yìí. Lágbo àríyá lọ́sàn-án yìí. Ègbè tiri gbègbè. Ọgọ́rí ọgọ́zọ́. Èdè ẹ̀mí ni máa wá kí bí ọba yí ọ. ó ń wè mí lára. Eba. àdìsó ń wọ̀ ẹ́ lára. Yúgùdì. ó ń wè mí lára. ó yá nà wọ́n jíjó mi yóò yẹ́s. Ẹ kú ilé. Bàjó. Àti dé. Yes, yes. Èsìké lèbè. Tí ò lé bèbè. Yes, Ó yes. tún gbá yágíyágí. Ó sẹ́rì mọ̀dòdò. Ẹ̀yin kọ́ yìí. bẹ̀rẹ̀ mọ́lẹ̀. wọ́n jíjó mi yóò yẹ́s. wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀. ó yá wọ́n jíjó mi yẹ́s. wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀. àjò. ẹ jẹ́ kó mì tìtìtìtì. ọdún lákọlákọ ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa ṣẹ omele kó máa rọ. Ló ní sẹ́lẹ́nsẹ́. ṣàtìrì bó ṣe mì tìtìtì. ọdún lákọlákọ Ó yẹ bọ́ sójú agbo. kó máa ṣẹ omele kó. Celebrant dànà. àkókò nílùú fìlú sí o. Eba. Àlùjó tó kì pọ̀. Gbẹ́nu sí mo dé. Mood changer. Mo ti balẹ̀ bàgẹ̀. Èmi náà kọ́ Ọlọ́run nífa. ẹ jẹ́ kó mọ̀ pé jù rọ́bà ṣáni music tó lákòókò yìí o. orin tiwa ni Jẹ́ kó mọ̀. ẹ máa jó. bóyá ká mú jọ. Gbẹ́nu sí dé. wá bá mi mú jó mi. Ó ń para gan. Lórí paramítà tó high gan. wá o. bóyá ká mú jọ. Lẹ́yìn MIC, ilé mi bẹ̀rẹ̀ ẹjọ́. orin tiwa ni Diamond náà ń pè bí o. bá music mo
sọ́ọ̀lọ́ mọ̀ ni ẹ bá gbọ́ wá sọ di rékè. pé 88.7 la gbàṣẹ gbòǹtẹ̀ rẹ̀ lọ́dọ̀ ìjọba ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. eré mi ìṣọ̀lá o. originality lẹ́ ń gbọ́ yìí originality ọlọ́gbọ́n lójó. látọ̀dọ̀ Demola Famous pàdé ẹ̀ ó yẹ gbẹ̀mí débẹ̀. kò jẹ́ lọ́gbọ́n mú o. ìṣọ̀lá gbá wọn lóhùn jẹ́ kán mọ̀. kọjá bẹ́ẹ̀ o. ọlọ́ọ̀ni fa wàhálà ìṣèwò sọ fún yín ẹ̀ tí ìgbẹ́ ìkẹ̀kẹ́ yẹ́sìkẹ́ ó yá. Sẹ́ríkì gbá wọn lóhùn tí ó yé wọn. a ti lọ mọ́ wọn lọ́wọ́ ò Sẹ́ríkì o. omi tí wọ́n fi ṣọ́ wa. gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa nájà ètò tí yìí wá ṣe nọ́mà. ní gbogbo ọjọ́ mẹ́jọ tí a ò ní ta wọn ò ní ta tí ọ̀dà sí wa ń gbá ẹ̀ ráyè sàmì àbẹ́ bísí wọ́n sáré sáré. ọlọ́run lókè ìbà ó lè bá mi o ọmọ bá o. kí ni mo jẹ yó tí wọn ò ní dúpẹ́ lọ́wọ́ ọba láwùrábí pápá ńlá tí ń jọ tàwọn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe gí oko jìàjìà Fọláṣadé Fadérẹra òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọba sòdé dẹ̀rọ̀ já ìlìkà ẹ̀mí ń lò mí. Lord, you have done. I just wanna thank you, Lord, for everything. ọlọ́run mo dúpẹ́ tèmi Thank you, Lord. Mo ṣe ọ̀rẹ́ wa dúpẹ́ tiẹ̀ mo dúpẹ́ rẹ̀. yé gara kìgara lẹ̀ kìgara chicken kìgara turkey ìyẹn lẹ̀ àní o dúpẹ́ Kò tó yẹn o. ó yá fi complain yẹn lẹ̀ gbé bọ́dì Mo dúpẹ́ lórí ẹbí olórí ara mi. Mo ṣe ọlọ́run ọba ó wa. yá jó sí Demola Famous yìí náà. I just wanna thank you, Lord, for all you have done. I just wanna ẹ káàsán o thank you, Lord, for everything. ní gbogbo àyè tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́sàn-án tòní ṣé dáadáa ọmọ bá yín Lord, you ọkọ yín kọ́ aya yín kọ́ boyfriend yín kọ́ girlfriend yín náà kọ́ o love you for ló ń kú mú bí ìdodo ẹ̀fọn tó mú yẹ́ẹ̀sì délẹ̀ all you tó ń lọ lẹ́gbẹ̀gbẹ́ tó ń zẹ̀zẹ̀zẹ̀ àní tó ń zẹ̀zẹ̀zẹ̀. Sẹ́ríkì, ó ti bá tọ́jú ọmọ ẹ̀ torí wọ́n lè wọ́n bá tì. Àwa ti gbéra ẹ̀ náà jì. Sọ̀rọ̀ lọ́lé wa. ẹ káàsán fa àlùjọ ilé gan. lyrics yẹn pọ̀ wọ́n tún wá fàlùjọ ó tún fi gbáǹdì. Ẹ bá tó lórí ìsẹ̀yìn o. Sẹ́ríkì àlóyìn lóhùn ẹ ẹ̀. ti mọ̀ bá a ti máa ń ṣe é bí mo ti ń dúpẹ́ lọ́wọ́ ọba láwùrábí. Àwa ti gbéra ẹ̀ mo ò ní sọlá ìdúpẹ́ pé òkun o lọ́wọ́ aláṣẹ apàṣẹ ìkànnì tá a wà yìí bàbá dáadáa tí wọ́n fún wa lórí ọ̀fẹ́ ńlá yìí bàbá ẹ ṣé gan sà. ṣé wọ́n lè wọ́n bá tì. bẹ́ẹ̀ ni mò ń dúpẹ́ o lọ́wọ́ iléeṣẹ́ Pelu Pharmacy. Sọ̀rọ̀ ti máa ń Ẹ́ẹ̀bà. léwà wọ̀n yá. bákan náà ni mo tún dúpẹ́ o lọ́wọ́ gíwá wa bá mi Michael Abiodun Ọlárewájú mà ó akúrú yẹjọ́ small body but big engine. Ó ti léwà ẹ̀ka kówó pé kówó lé bá mi àpọ́sọ Oyèdépẹ́ káàsánsá o lálọ́lẹ̀. tó ń gbá yagiyagi. Lókè lálọ́ àdúpẹ́. Èrò náà lórí wa. ló ní sẹ́lẹ́nsẹ́ Lórí àlóyìn lóhùn. yéé tún gbẹnu tán gbà. Ayé bí ó yẹ ẹjẹ́ ń sójú òpó lẹ̀ Ọlárewájú Oyèwọlé lórúkọ tèmi. mo máa lọ bá dé. Mr. Ganusi, Mr. Gbenusi, Gbenusi, no be poison, no be atẹnu. Yes, kẹ́, ṣe ẹ ti rẹ́dì. Ojú òpó yẹn ti ń buná wàìwà àti bẹ̀rẹ̀ ètò gan. Ẹ kú lélẹ̀ kan sí. Ẹ kú lébà làákàrà lé ẹ̀rẹ̀ wá là ń kérò ọ̀nà. Ìkọ́ṣẹ́ orí. Iṣẹ́ oríran mi lè mí ṣe. Èyí tọ́lọ̀ fi rán mi mò ń ṣe. Pẹ̀ mo rí iṣẹ́ jẹ́. Abẹ́ ìkọ́ṣẹ́ orí. Abẹ́ ìkọ́ṣẹ́ láyé. Iṣẹ́ oríran mi lè ṣe. Bí múdù yín bá dọ́ọ̀lù, bí n bá ti dé, ó gbọ́dọ̀ change ní now. Àìmọ̀jójó yìí ní nǹkan. 09136 556 952.
máa ṣe gbẹ́gbẹ́ ló jẹ́ ìmúṣẹ́ mi lákùnkùn. ayé wa dà. mo dúpẹ́ mo rí iṣẹ́ jẹ́. ọlọ́run mo dúpẹ́ tèmi o. abẹ́ ìkọ́ṣẹ́ orí. abẹ́ ìkọ́ṣẹ́ orí. iṣẹ́ orí lọ́mí lè rí iṣẹ́. Demola famous ò ń gbé wa débẹ̀ lọ́sàn-án yìí. ẹ jẹ́ ìwé ni àkọ́kọ́ tí ń bẹ lójú ìlà yìí. Hello. Nóbì àtẹnu ẹ gbóhùn sókè dáadáa. Gbẹ́nu sí. Ó yóò yànjú ara jẹ́ lọ nóbì àtẹnu. Babatunde láti Pàkátà. Ó pọ̀ Babatunde láti kí ni? Pàkátà. Pàkátà Babatunde. Jọba ń sọ lóyìnbó náà kí ni ìtumọ̀ Babatunde lóyìnbó? Ẹni ìgbéwò. Fathers come back abi. Babatunde o. Wọ́n ti gbé dé o. Ẹ káàbọ̀ o. Ẹ̀yìn tọ́ ọ̀gbọ́n àwọn àgbàbọ̀ wọn ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Ó yá dúró dédé o. Ẹ ti dúró. Sáré ganu sí kìnìún nìṣó ńlẹ̀. Kíni. Wọ́n ọ̀gbọ́. Kíni. Kíni jẹ́ bẹ́ẹ̀? Kíni. Ohun. Ọya ojú méjì ojú méjì. Bọ́ọ̀lẹ̀. Èmi kàn wí wọ̀n mọ́mọ́ o. Jà pẹ̀lẹ́ máa jà. Irú kí lọ fi sẹ̀mí lọ́wọ́ yìí? Babatunde. Dalẹ̀ máa jà. Ọ̀ní máa jà. The man that left has come back again. Máa jà. Hello, ẹ káàsán o. Mr. Ganusi Alaji. Wàláì, no be poison fa. Dadi Yore. Bàbá ìjọ lórí atẹ́gùn. Àmì tuntun ó kọ́ ti yín gangan. Àmì Adéọlá láti Ìjàgbó. Ìyá Adéọlá láti Ìjàgbó ẹ mọ̀ ṣe àwọn èèyàn wa nílùú Ìjàgbó ńkọ́ o. Àlàáfíà gbogbo wa wà. Alihamdulilayi, adúpẹ́. Ẹ̀yin náà fẹ́ ganu sí ẹ fẹ́ mẹ́nu ẹ̀. Wọ́n mọ̀ ti gbé dé. Yéè, ó yá ojúmọ́. Ojúmọ́. Ojú. Ojú ó dé ní. Mo gbọ́. Mo gbọ́, yes kẹ́. Hello my dear. Pẹ̀lẹ́ máa jà. Wọ́n mọ̀mọ́. Sweetie máa jà. Yes kẹ́. Dalẹ̀ máa jà. Hello ẹ káàsán o. No be poison, no be atẹnu. Ọlá láti Sobi Road. Ọlọ́run ní sọ wa, àwa ò ní ìdí ajá. Ọlá láti Police Road. Sobi Road. Sobi. Bẹ́ẹ̀ni. Ó yá ọlá dúró dédé o, wọ́n ti gbé dé. Ó dà. Ìwé nìṣólẹ̀. Ìwé. Ewé. Wọ́n gbọ́. Ewé. Ibo ló ti rí èkejì. Kí tó wà bẹ́ẹ̀ mo dá padà síbẹ̀ mo yọ ikó mi. Ìwé ọyọ̀ kan ní bẹ́ńbẹ́. Ìwé. Ìwé ó dé ní. Kí ló pè níwé? Ìwé níbi adìẹ ní mọ ni wọ́n níbi. Ó yá ó dé ní. Ìwé. Yẹ́bẹ̀ mi mo bọ́ níwèé. Kò sọ̀rọ̀ ní ẹ̀fẹ̀ mo bí. Bá a sọ fún ọ bẹ́ẹ̀, wé ńkọ́. Ó dámọ̀. Máa jà. Pẹ̀lẹ́ máa jà. Ó pọ̀. Sweetie máa jà. Dalẹ̀ máa jà. Yes kẹ́. Ọ̀ní. Tani tó ń bẹ́ńbẹ́ hello. No be atẹnu fa, no be poison o. Ẹ mọ̀ lẹ̀, ẹ má bínú. A máa wá, ẹ̀yin náà là á máa bá. Báwa bá ti ń wá báyìí, a máa bá ẹ̀yin náà. Ìyá Mẹ́ríàmù, àmì tuntun, wọ́n ti gbé dé o. Ó yá, lóní roborobo. Yóò yí. Ó yá, àdúgbò kan ń bẹ nílùú Ìbàdàn. Ìpínlẹ̀ Èkó nù. Agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ ti ṣe tán? Ìpájà. Ìjà. Ó dé ní. Ó ti ń pẹ́ lórí ẹ̀. Ó ti múná lọ. Pẹ̀lẹ́ máa jà. Kí ló dé? Sweetie máa jà. Wákàtí mélòó lẹ fẹ́ fi prósẹ̀sì ọ̀rọ̀ yọ̀ kan? Ọ̀ní máa jà. Agbègbè kan nílùú Èkó ni. Máa jà. Wọ́n máa gbọ́ ìyànà pájà. Máa jà. Ìsọlọ̀.
Hello, my dear. Tani tó ń bẹ́ ń bí alálùbáríkà. Hello. àbájọ Dadi yo, ẹ káàsán o. ẹ káàsán o Ó kọ tiyín gẹ́gẹ́gẹ́ o. Simon látàgbọba Salman láti agbo ọba ẹ sì ń gbìyànjú ní gbogbo ọjọ́ mẹ́jọ bó láti àṣẹ báyìí ta ní bá yín máàkì ìwé tiyín náà. Ó yá ẹ fẹ́ ganu sí. bẹ́ẹ̀ni Wọ́n ti tún gbé dé o. sáwọ Yẹ́sìkẹ́ akàn. Ó yá akàn akàn. tán Kàn án ó dé ní o. aka Wọ́n gbọ́. aka Kí ni ń pè bẹ́ẹ̀? aka tó lè rí Ó dáa ó di méjì. kan kan Kí ni jẹ́ kan? kí nǹkan kí ó kí Ó di mẹ́ta ó mú o. Ó di mẹ́ta o. Gbìyànjú ọ kàràkítà o gbìyànjú. kan Wọ́n gbọ́. kan Kàn kan án. Ó di mẹ́rin. Ó kù kan o. Fìsọ̀yẹ̀gbé. Ó yá. kan Wọ́n gbọ́. kan búlálà Hùn bẹ̀dà. mo yẹ kó bẹ́ẹ̀ ni Ìwọ wá fi kún àbí? Ọ̀dà Salman tí ọ̀gbá pé márùn-ún àmọ́já ṣe báyìí. Ẹ̀yìn ìgbà tábà fi parí ètò bá àbárẹ́ yàn tó gbà tó mẹ́rin tó ọ ajẹ́pẹ́ wọ̀ lọ jẹ̀bú wọn lọ́sẹ̀ yìí. Ó yá nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà ẹ̀dá. 8716 8716. Yes, ke bariba. Somebody bobo. Bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ sáré lọ tajà tí ń bẹ lórí igbá tí a ò ní ta ọgbà bẹ́ẹ̀ tí ń bá ti padà dé. Ètò ìṣe ń tẹ̀síwájú bá ti kọ̀wé rẹ̀ lẹ́ńbẹ̀ ń wo. Ẹ mọ̀ kú kalẹ̀ Mr. Ganu sí Mr. Gbẹ́nu sí ń kí yín o. Mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ń lọ pàápàá mo dé tán wọn ò ní pẹ́ wọn ò ní pẹ́. Ọ̀dà ẹ jẹ́ ń ṣe báyìí. orí ẹni láti bọ́ sẹ́ríkà lóyún. Ẹ jẹ́ ń lọ tajà. nígbà tó bá ń sùn lọ́wọ́ ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sempin night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó fẹ́ sùn gbé sempin night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sempin yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sempin night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ sempin night. ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. Hello there. Looking for fun, laughter, entertainment, dance, trend, want to mingle or connect, some relaxation, and many more? Search no further. Diamond Amusement Park, located at Plot 2 New Yidi Road, Ilori, is where you get those. We've got pendulum, carousels, rocket launcher, roller coaster, Oculus Quest, swimming pool, table tennis, bumper car, swing, seesaw, horse merry-go-round, slides, lawn tennis, video games PS4, piggy cart, to mention few. Feel the adrenaline rush as I list our games. Want to celebrate your child's birthday, graduation, reunion, get together, or want to surprise your friend, partner, or family? Come visit Diamond Amusement Park today and you'll be glad you did. Refreshment is available at affordable rate. Gate fee is 500 naira. For further inquiry, call 080-2677-3152 or visit Plot 2 New Yidi Road, Ilori. Diamond Amusement Park, truly home of unlimited fun. Okay, money now wait. I see now water. Money now water. You don't see money now water. Okay, money now wait. Money now wait. I see your money now wait. Money now wait. Your money now River Jordan. Your money now Babish. Your money now swimming pool. I see. Ẹ káàbọ̀ padà. Okay, money now wait. Money now wait. Ṣẹ́gun Johnson. Oh, where you there? I see money now water. You don't see money now water. Belére bá kíyàn báyìí lójú agbo pàápàá jùlọ béèyàn bá ṣẹ̀ṣẹ̀ gba sálárì lọ́sà ń kí ọ pé money na water
money na water, money na river, money na ocean. Ọ̀rẹ́ wa torí ẹ lọ ń wú. Sọ̀ ń gbọ́. Gbedu Xtra. Sọjọ́ Jímọ̀. Olanrewaju Oyewole. Gynesiologist. Mr. Gbedu Xtra. Tani tó ń bẹ́ ń bẹ̀. Hello. Hello, ẹ káàsán. Ẹ mọ̀ káàsán fa. Ẹ rasa. Alálùbáríkà tí ń bẹ́ ń bẹ̀ ó kọ ti yín. Ìdòwú ló ń sọ̀rọ̀ láti Adéwọlé. Ìdòwú láti Adéwọlé. Bẹ́ẹ̀ni sà. Ẹ fẹ́ ganu sí. Bẹ́ẹ̀ni sà. Ìdòwú. Bẹ́ẹ̀ni. Ó yẹ dédé wọ́n ti gbédé o. Okay. Àrẹ̀mọ ẹnì sólẹ̀. Ọmọ. Àrẹ̀mọ. Àrẹ̀mọ. Ọmọ. Ibo lẹ ti rí ọmọ. Ẹyin àrẹ̀mọ. Àrẹ̀mọ ọmọ ẹmú wa ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ẹ bọ́lẹ̀ ibo lọmọ. Ọmọ. Ẹ̀gbọ́n kan ọmọ. Yóò ti rí bùrọ̀ yìí kan. Ọlọ́sàánú. Gbogbo ẹ̀yin dánwò wá lójú òpó Facebook wa. Èmi Tọ́pẹ́ Ọbájẹmọ̀. Sunday Mataya. Prime Emmy. Ọládìípọ̀ Gbémisọ́lá ṣe gan. Ẹ máa bá ń ṣe ẹ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹjọ́ mọ́ ọ lọ bẹ́ẹ̀. Tani tó ń bẹ lójú làyé o. Àwọn èèyàn pọ̀ wọ́n pọ̀ yẹ́yẹ́. Bọ́ bá ń gbọ́ ó pọ̀ yẹ́yẹ́. Ọdúnjọ Bashir Dibash. Ìfẹ́ Olúwa sa White Akorede. Lójú òpó Facebook wa nù. Ìyàndá Ọmọlára Jẹ́nẹ́ẹ̀tì. Yonde Odion Temo Oyèbánjí Bọ́sẹ̀dé Morímbẹ̀ Dúre ẹnjìníà Ọlátúnjí à ń wò ẹ ṣé gan Pat Ògúnrìnọlá Olúṣọlá Ọlọ́run tọ́ba ẹ ṣeun gan Àtinúkẹ́ Sàlàkọ́ Àjàlá ẹ ṣé o Morímbẹ̀ Dúre Ridwan Ọlátúnjí ẹ ṣeun gan Sunday John Àbáyọ̀mí ẹ ṣé gan gbé fún Yẹmí Olówó Jọbí ẹ ṣé gan Kẹ́hìndé Bámidélé ẹ ṣeun gan Israel Olúwagbémiga Joseph ẹ ṣé Abdulaziz Abiodun money na water ọ̀rẹ́ wa irú orí báyìí bí yóò bá jó sí jẹ́ kó jẹ́ pé bóyá oṣù ti bọ́ sí àárín ó bá jẹ́ ìparí oṣù àjàjà tó bá tún wá jẹ láńlọ́ọ̀dù ẹ lówó tọ́lọ́nkọ orú orin bẹ́ẹ̀ níwájú ẹ̀ ájì White Abdulrasaq Morímbẹ̀ Dúre tani tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hello ore yé kò gbọ́dọ̀ tútù bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ jí mi máa lọ money na water. Odegu parara. Eba. Okay. Tani tún bẹ́ẹ̀ hello. Hello. Ẹ mọ̀ káàsán. Ẹ káàsán ọgbẹ́nu sí. Yes kẹ́, no be atẹnu, no be poise, ó kọ yín o. Mr. Ezekiel láti Òṣèré. Mr. kílẹ̀ pé. Ezekiel. Mr. Ezekiel láti Òṣèré. Bẹ́ẹ̀ni. Wọ́n ti gbédé o, ẹ fẹ́ ganu sí. Oya. Eba. Bọ̀dá yìí, ara bọ̀dá yìí ti wà ńlẹ̀, ó wà lọ́nà gan. Yes kẹ́, wọ́n gbédé. Ikùn, ó yá. Ikùn. Ikú. Ọlọ́mọdé àárín. Nírí, ẹ takẹ́ ìdànù. Yes kẹ́. Ikùn. Wọ́n gbọ́. Ikùn. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Tọ́mọ ní ìkún omi kí nǹkan kún. Wá ní ìkún. Ìkún omi. Ẹ̀yin náà mọ̀ ń bọ̀ ẹ farabalẹ̀. Ó yẹ tún tẹ sọ́sọ́ nísìn. Mò ń bọ̀ sẹ́ mò ń bọ̀. Ẹ ní ìkún omi àbí? Ẹ wá ní ìkún. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pronounce ọ̀rọ̀ méjèèjì yẹn ó yá. Láńlá ò ní nǹkan méjì ni wọ́n papọ̀ tó fi di ìkún omi. Nígbà omi kún kí nǹkan kún. Mi ò bá yín jiyàn pé bóyá omi ò kún. Mo ní bẹ́ẹ̀ ṣe pé ó yá ìkún àti ìkún omi ó yá ẹ wo bó ṣe sound sẹ́. Bọ̀dá yóò gbọ́ Yorùbá irọ́ ẹ bọ́lẹ̀ ń bẹ́ ẹ gbọ́ Yorùbá ẹ máa fi yèsí sound nínú ọ̀rọ̀ ẹ máa fi yèsí sound nínú ọ̀rọ̀ wọn ò sọ pé ẹ gbà á mo ní bẹ́ẹ̀ ṣe pronounce ẹ wo sound yẹn yẹ̀ díẹ̀ ó yẹ̀ díẹ̀ ẹ
ẹ mọ̀ pé bá a ṣe entertain ara wa lórí ètò yìí la tún kọ́ra wa lẹ́kọ̀ọ́. Hello. Ẹ dákun ẹ bá ń gbóhùn sókè dáadáa. Ẹ káàsán ẹ kúṣẹ́. Ẹ ṣe o mọ̀ ó kọ ti yín. Mami ìdílé láti Ọ̀fà garage. Láti Ọ̀fà garage. Ẹ fẹ́ ganu sí. Bẹ́ẹ̀ni. Ó yẹ gbẹ́nu sẹ́mọ̀ ṣẹ́kẹrẹ ẹnì ṣúnlẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀. Sèké. Kí lẹ pé? Sèké. Sèké. Sèké ṣáájò. Kéèyàn sèké. Ẹ ó yá ó de ní mo fún yín. Ẹ̀rẹ́. Wọ́n gbọ́. Ẹ̀rẹ́. Kí náà ń pè ní ẹ̀rẹ́? Àbí aṣọ ẹ̀rẹ́. Ẹ ó da. Ó di méjì ó dà mo fún yín ó yá. Ẹ ti pẹ́ jù lórí ẹ̀. Ẹ ti pẹ́ jù lórí ẹ̀. Kí ló dé? Àwọn èèyàn pọ̀ lójú là mọ̀mọ́. My dear, pẹ̀lẹ́ my dear. Yes kẹ́, ọjọ́ sì ti lọ o, yéé. Ọ̀dà ẹ̀jẹ̀ mú kàn sí. Hello. Yes kẹ́, ó kọ́ ti yín. Ọlọ́run ní bá wa tó. Ẹ káàsán. À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni mi ò fẹ́ gbẹ́nu sí i sá. À ń gbọ́ yín ó kọ yín. Adéníkẹ́ ni láti. Láti. Láti Jágbé. Ọlọ́run á ṣàánú wa. Ó yá wọ́n ti gbé dé o ó yẹ ganu sí ràkúnmí. Ràkúnmí. Rá ó de ní. Rá ó di méjì. Ikùn. Ó di mẹ́ta. Ikùn ó di mẹ́rin. Wọ́n gbọ́. Mi òkà ìlà dúró nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà ẹ̀dà. 8261. 8261. Bẹ́ẹ̀ni. Ó ti mú yẹ́ẹ̀sì dúró sáré gbà síbẹ̀. Inú mi dùn ayọ̀ mi kún pé àríyàn gbẹ̀bùn wa lọ́sàn yìí. Ọ̀gá ìláì ṣe lè náwó yẹn tán. Ọjọ́ ti lọ. Ayélujára Bolúwa ti fẹ́ lójú òpó Facebook wa nù. Owó yẹlé Olúṣẹ́gun. Ọjọ́ ti lọ o. Ẹjẹ́ a máa lọ fún tọ̀sán yìí. Bẹ́ẹ̀ ni mò ń dúpẹ́ o pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Fiolu Pharmacy. Ẹ ṣé gan-an o Fiolu Pharmacy àmọ́ lóore. Bẹ́ẹ̀ ni mo tún dúpẹ́ pé òkun lọ́wọ́ aláṣẹ àpàṣẹ kan ní tá a wáyé. Bàbá dáadáa tó wá lórí ọ̀fẹ́ ńlá yìí bàbá mo mọ̀ lóore gan. Ẹ ṣé gan sà lé lórí gbogbo lọ́gàálọ́gàá lẹ́lẹ́kànjẹ́ká. Ọlánrewájú Oyewole lórúkọ tèmi Mr. Ganusi Mr. Gbenusi. Gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti jẹ̀bùn wa lọ́sàn-án ẹ̀yin méjì ni o wọ́n fún yín bẹ́ẹ̀. Ó yá nọ́mbà tẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí rèé. Ẹ wá fo orúkọ yín sábẹ̀rẹ̀ pẹ́yìn lẹ jẹ̀bùn yẹn. 090-311-98638 090-311-98638. 1, 2, 3, 4. 1, 2, 3, 4, 5, 6, 7, 3, 4, 5, 6, 7. Ẹ̀yin ẹ dákun bẹ́ẹ̀ bá ti rántí Gbẹ́nusí ẹ jọ̀ọ́ ẹ máa rántí eléyìí náà mọ ẹ jẹ́ mọ gbapá àbí jáde yóò dáa fún wa. Ọlánrewájú Oyewole mo gbé bọ́dì tàn yanyan á mọ bẹ ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹnàwó ẹni bá ní àlọ́ kámọ̀ bọ̀lá ànídé bá ń gbà tí èso ògùn àwọn òníkù ẹ̀yìn náà òníkù gbogbo wa pátápátá báyìí lájọfẹ́ àìkú dẹ́gbẹ̀rà love you Kachi Ọlọ́run rọ́kàn mi nǹkan ò ní ṣe wá àwa lámọ̀ gbé ohun tó dáa ṣe Kachi I love you. Any advice you get for me, put on for my OP. Any love you get for me, put on for my OP. All the advice you get for me, make it end for OP. All the love you get for me, make it end for OP.
Any price where you get for me, put on for my OP. All the lies where you get for me, put on for my OP. All the ride where you ride for me, you don't fall like gege. Ló dára láti máa gbọ́ Diamond FM ló dára jù rédíò ló dára láti máa gbọ́ sétí Diamond FM ló dára jù kápolówó ọjà káyé bù bá jẹ́ ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́ ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond FM. Ẹ pariwo Diamond FM. Ní ìlú Ìlọrin tó rẹwà yìí ní ìkànnì yìí wà tí ò lẹ́lẹ́gbẹ́. Ẹ yí síbẹ̀ kẹ́ ẹ jẹ gbádùn rẹ̀. Diamond 88.7 FM. Ẹ díjú yín kẹjà ládùn rẹ̀. Ẹ jẹ́ kó mọ́ yín lára. Diamond 88.7 FM. Ìkànnì tí ò lẹ́lẹ́gbẹ́.